Aku dede wo yi. Mo kokunrin mo kobinrin. Mo ki omode. Mo ki agbalagba. Oju te fi nwo mi. Oju na oni fo. Oju te fi ngbo mi ti na oni di. Wa ba leyin ti en wo mi ni igba koko. Ndi kibi te ba tin wo mi. E karo o. E kasan. E kale. Eike yi aye ti asiko ti abawa. Oki ogbo yin. Oju koju oni wo yin. Fun eni ti o kon wo mi ni igba koko. Oruko mi na ni Dr. Aviza Bolade. Adupe lowo yin ti e ti subscribe. Sori ikanni yi, adupe lowo yin, adupe gidigidi. Eyin ti e ti subscribe, e ba wa subscribe. N ta fe lowo yin na niyan. Eyin olulufe wa. N ta fe lowo yin na niyan, e ba wa share video yi. Ba wa like e. E ba wa comment. Share video yi ni o fi ran opolopo awon eyan lowo. Aran opolopo awon eyan, aran won lowo. To elomi, awon nkan yi nse elomi. To ti lo ile iwosan. Ti o san. Ta ba si are fawon eyan. Opolopo elomi na to ba wo eto wa ta nse yi. Yo ti beri iwosan. Ati beri iwosan. Kila ma wa. Adi ki so pe kini mo fe soro npa e leni. Seri opolopo awon eyan won ti ka onisegun dudu. Won ti ka won kun eyan buruku. Won ti ka won to nja ewe to nja egbo. Won ti ka won se eyan buruku. Sede mo ile alawo dudu ti a wa yi. Olorun se nkan mere fun wa. O da ewe ati egbo fun wa. Ka fi se anfani fun ra wa ni. Ibi ti en ba mo ni o. Ibi ti en ba si fe. O na ni wo gbe leyan lowo. E ma je ka sare sakusa. E ma je ka wa wa ku wa. O ti ye yin. Ti awon kan ma so pe Ogun. Ogun ka. Ohun lo ma de tin sise. Abi Ogun ka. Ogun ka won, won ma so be. Ogun ti yan fi se orire na won. Ko se pe Ogun ka nikan lo ma de tin je. Ogun gidi na n de tin je. Ati kan to nje ni be ni tedari nibi ti oro wa de nilu ta wa nsin nta ba fe na no gbele wa lowo mun de gbe ko gbele wa lowo o tara mo kan ti a nsoro npa yi nkan ta le se funra wa ni ma je ka sare sakusa opelo pelu mi ti jin sofin. Odo awon oniro oni ka ma to da yin lohun awon oko ba yin sun na kilo wa le to be kila wa kila kile kilo wa kilo sele gan te wa saye da be aye ori be awon baba wa na won o lo bayi e won o se bayi. Lọ́dọ̀ àwọn tó mọ Ogun ka ń bẹ lọ́dọ̀ tí wọn. Àmọ́ àwọn òjogún ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá tiwa. Àjogún ẹ̀ torí tẹ́yìn bá ṣèkà
ko to jade laye esan bo to ba soro pe fun wa leni ona ni egbo adaajina o le je owo lo wa o le je ese ni egbo yi wa wa mo fi n da seria fun eyan ni awon alagbara aye o ma fi n da seria fun eyan ni en ta ba ti wa ri pe egbo adaajina mu abi pe egbo adaajina n se kila pe ladaajina ni pe egbo to n dun eyan en bi te ko ba mo yan a ti wa ri re ri ka so pe osu kan o pe ju osu kan egbo wa mo yan lese abo mo yan lowo wọn lo oṣù márùn-ún ọdún kan ọdún méjì kódà ẹlòmíì egbò yẹn ń bẹ lára ẹ yóò lọdún márùn-ún tí ò ní tí ò san tá a gbé lọ sí ilé ìwòsàn tí ò san oògùn ẹ mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ fún wa yìí ẹ jẹ́ ká gbìyànjú ẹ jẹ́ ká ṣe é kí la lọ wá ẹ jẹ́ ká lọ wá ìgbé ọ̀fọ́n ìgbé ọ̀fọ́n kí la ń pè ní ọ̀fọ́n eku nú ilé ìgbé wọn tó ní kókò kó yẹn ẹ jẹ́ ká wá kó pọ̀ ẹ jẹ́ ká wá ìgbé ewúrẹ́ ìgbé ewúrẹ́ ẹ jẹ́ ká wá òun náà ká sako gbẹ ká wá lọ papọ̀ ká lọ papọ̀ mọ́ álọ́mù dúdú díẹ̀ alamodudu díẹ níwọnba ẹlẹ́ka máa kù sí ojú ẹsẹ̀ yìí ẹlẹ́ka gbìyànjú ká máa kù sí ojú ẹsẹ̀ yìí ẹsẹ̀ yóò sàn yóò pajúmọ́ ẹsẹ̀ yóò sàn ẹlẹ́kejì rẹ̀ tábà rí pé èèyàn tẹ ogun mọ́lẹ̀ yálà ẹsẹ̀ rẹ wú ni àbó ń bùjẹ ẹni tó bá tẹ ògùn mọ́lẹ̀ ni ló fi dá kí a ní bẹ̀rẹ̀ ìfinà kó wà lára wa ẹni tí bẹ̀rẹ̀ bá wà lára wa ìfinà tí a bá tẹ ògùn mọ́lẹ̀ kò ní ràn wá tí a bá tẹ ògùn mọ́lẹ̀ tí a bá rí pé èèyàn kan tẹ ògùn mọ́lẹ̀ lára léèyàn wa àbáwá gángan tẹ mọ́lẹ̀ ẹ jẹ́ ká lọ wá ìgbẹ́ ewúrẹ́ nìkan kí ewúrẹ́ yẹn jẹ́ ewúrẹ́ tó ń wo ọmọ lọ́wọ́ ká lọ ká wá pò mọ́ òrí ká mọ̀ fi pa ibi tí ó bá wú ẹsẹ̀ tó bá wú ká mọ̀ pé ta ní ta mọ̀ pé a tẹ ògùn mọ́lẹ̀ ni o téèyàn bá tẹ ògùn mọ́lẹ̀ ni ló ṣiṣẹ́ fún ìgbẹ́ ewúrẹ́ nìkan àti òrí ẹ jẹ́ ká máa fi wọ́ ẹsẹ̀ yẹn ká máa fi wọ́ ọ kò jù báyẹn lọ ọlọ́run á fún wa ní àlàáfíà ẹ má gbàgbé àti subscribe sórí ìkànnì yìí bá wa like fídíò yìí bá wa share ẹ owó tẹ́ fi mọ ara data láti máa fi wù wá ọlọ́run ò ní fi wọ́n yìn ẹni náà kan tọ́kẹ tó rí kan ọ yóò ní kan ìsàlẹ̀ àpò gbogbogbò ayé ò nílò fún gbogbo wájú ẹ bá wa ṣíà fídíò yìí ẹ bá wa like ẹ bá wa subscribe owó ò ní tán lọ́wọ́ yín orúkọ mi ò yí padà orúkọ mi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín orúkọ mi náà ni dr abiza bọ́ládé ire o.